ó máa ń jẹ́ nìkan tí kò kí n kẹ́ so ìgbà tí ara wa sàn báwọn only king of Ọ̀yọ́ tán ní kó step aside pé ó kú fúnra rẹ̀ ni wọ́n tó continue lọ́yọ̀ they allowed him to die because he was a great warrior he fought for Ọ̀yọ́ he was friend of Gaa so after tí ó wá lọ tán ṣé wá rí pé Ọ̀yọ́ òkè ńlá délé bí àwọn ìlú Yorùbá yòókù tó máa ń ṣe adélé obìnrin so automatically the Basorun becomes the adélé of Ọ̀yọ́ whenever tábìlà fi bá ti wàjà so ó máa ní power láti sanction war láti sọ̀rọ̀ nípa commerce he has all the power all the right tí Aláàfin máa ń ní so the right lọ Ọ̀yọ́ ni pé táláàfin bá ti wàjà wọ́n máa ránṣẹ́ sí Ilé Ifẹ̀ lọ bá Ọọ̀ni tó bá wà lóróyè pé Aláàfin wàjà o wọ́n máa drop curtain tó wà nínú palace tó bá ti wá drop curtain tó bá ti jíṣẹ́ Ọọ̀ni máa ránṣẹ́ padà pé okay Basorun take charge so he has all the power of Aláàfin so that power was too sweet for Gaa the only thing Gaa could not become the king because he was not of a blue blood ṣé ẹ pé méje lọ́yọ̀ Mèsì èyí tó ṣe keje rẹ̀ nígbà tó dé ilẹ̀ tátìbà kún ọ dé lọ́sẹ̀ fìsì that's the àṣepa mẹ́fà ni wọ́n tẹ̀lé from Basorun Agbákin Ṣàmù Akínikú Lágbùnà Alápinni then the last one is àṣepa torí ilẹ̀ tó ṣẹ̀ bí àgọ́dọ̀jà tán dé tàbí àgọ́ ọ̀jà àbí Ọ̀yọ́ mùkọ́mùkọ́ òní Ọ̀yọ́ tán wáyé. There has been Ọ̀yọ́ like 5 before now. Ọ̀yọ́ Ìgbòho wà, Ọ̀yọ́ Koro wà, Ọ̀yọ́ Àjàká wà. Ilẹ̀ Ọ̀yọ́ ni gbogbo wọn. Ọ̀yọ́ mi ni gbogbo àwọn Àtìbà ló kó Ọ̀yọ́ débi tí Àtìbà ló kó ọmọba lẹ́yìn ṣe. Àtìbà ló kó yín débi tẹ́ ẹ dé yìí. Àtìbà jẹ́ ọ̀rẹ́ Ikúnmi Àjàdí. Ó dẹ̀ jẹ́ ọ̀rẹ́ Olúyọ̀lé Ìbàdàn. Olúyọ̀lé ẹ̀ náà ọmọ Ọ̀yọ́ lòun náà ọmọ Gaa lòun. Ọmọ yahoo yamba lóde Ọ̀yọ́ ni that man so ilẹ̀ tí Ọ̀yọ́ ní ó ti kọjá ó ti pọ̀ ju nǹkan tó ju wọn tó lọ so after tí wọ́n rẹ́yìn Gaa Abíọ́dún ló rẹ́yìn Gaa pa ọmọ Abíọ́dún okun lódó wọ́n fẹ́ ṣe ètùtù fún kó lè dìde toró ti rọ lẹ́sẹ̀ so nígbà tó wá fẹ́ dìde babaláwo rẹ̀ wá sọ fún pé á lo àgbọ̀nrín àwọn ọdẹ wa bọ́ sí pé wọ́n wá àgbọ̀nrín káàkiri wọn ò rí ọmọ Bíọ́dún obìnrin yẹn àgbọ̀nrín lórúkọ ẹ̀ ọmọ yẹn ló bí Olúyọ̀lé Ìbàdàn Gaa wá ní ẹ mú àgbọ̀nrín wọ́n ní ara àgbọ̀nrín ẹran là ń wí ó ní àtàgbọ̀nrín ilé ó ní àtàgbọ̀nrín ilé àtàgbọ̀nrín oko nǹkan kan náà ni wọ́n wá mú ọmọ yẹn wọ́n á fi sínú ló wọ́n á pound wọ́n àṣọ̀bàhánilá wọ́n á dé gàjà yìí gan wọ́n á dé wọ́n á pound ẹ̀ àwọn amáṣẹ àwọn afi sáàbù fún Gaa bọ̀dí mà Abíọ́dún wa wọ costume obìnrin ó lọ sí ọ̀dọ̀ ààrẹ Ọ̀yábí ní Benin Republic ó fòkùn bójú jáde ní Gaa Abíọ́dún sunkún Abíọ́dún ni great grandpa Bishop Samuel Ajayi Crowther ó ní great grandpa èyí tó wà lórí 10 naira wa yẹn Abamakoli yes. Àwọn ìran Abíọ́dún sì continue nílùú òyìnbó ń sìn Abíọ́dún wà náà so ayé Abíọ́dún ni nígbà tí Gaa ti lọ tó tí Abíọ́dún ti rẹ́yìn Gaa ṣẹ́rí Gaa was a villain in the Yoruba history but Gaa ó fi sanity sọyọ you dare not rebels ẹbẹ kúṣá àwọn èèyàn kì í rebel against Ọ̀yọ́ but after the demise of Gaa àwọn èèyàn seize opportunity like Ẹ̀gbá. No wọ́n ṣe invasion wọ́n bẹ̀rẹ̀ sí declare independent like the Ẹ̀gbá did wọ́n break out irú Ọ̀yọ́ náà ní Abẹ́òkúta náà Ọ̀yọ́ la Abẹ́òkúta nǹkan tó ń jẹ́ ìlú wọn Ẹ̀gbá lùgbó Ẹ̀gbá lùdò Ẹ̀gbá méjì ló wà Ẹ̀gbá dò àwọn ní Ẹ̀gbá lùdò on the river Rhine Ẹ̀gbá lùgbó àwọn Ẹ̀gbá tí gbégbó òní gbogbo àwọn Abẹ́òkúta yẹn Ọ̀yọ́ ní ilẹ̀ Ọ̀yọ́ ní gbogbo ẹ̀ so Ọ̀yọ́ gọ́vànẹ̀ títí ló fi jẹ́ pé ẹ̀ẹ̀mejì ní Abẹ́òkúta ní independent Abẹ́òkúta ti gba independent before Nigeria do you know that yes okay Abẹ́òkúta kọ́kọ́ gba independent kan lọ́wọ́ Ọ̀yọ́ nígbà tó yìnbó tún dé náà Abẹ́òkúta ti kọ́kọ́ gba independent before the collective Nigerian independence so making Ẹ̀gbá one of the most civilized
Yoruba people. Ẹ̀gbá ni first school ní Nàìjíríà wa, Ake Baptist. So àwọn Ẹ̀gbá ló kọ́kọ́ lajú Nàìjíríà. Ẹ̀gbá ló kọ́kọ́ níwèé ìròyìn. Ìgbà yẹn train ò lè kọjá lọ́yọ̀ ń bí. Aláàfin ìgbà náà sọ pé wọ́n mọ̀ fún àwọn ìyàwó mi lọ. So Ẹ̀gbá tètè gbà nǹkan. Ẹ̀gbá ni ibi tí àwọn òyìnbó fi ṣe, apart from Lagos, ibi tí àwọn òyìnbó fi ṣe ibùjókòó wọn jù, tó fi ṣe base wọn. So making Ẹ̀gbá very civilized among other Yoruba people. So Ọ̀yọ́ had too much land tójú wọn tó. So bí Gaa ṣe kú báyìí ni àwọn Abẹ́òkúta kọ̀ declare independent.